ọba tí ó ṣe mímọ́ ọbẹ̀ láyé wa ní àsìkò nírọ̀rùn. Bákan náà kí ẹnì kọ̀ọ̀kan wá kú inú oṣù Ramadan oníkálukú wa bihawli la hawla wala quwwata illa billahil aliyyil azim. Ní ṣókí láì ní gbára ẹni ní àsìkò torí pé ọjọ́ ti lọ gan. Àsìkò tá à ń pè lásìkò sínú òní ó ti wọlé tán ní àsìkò tá a wà so ní pẹ́ púpọ̀. Ní ìjẹjọ́ a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tá à ń pè ní misconception lórí jẹ̀díjẹ̀dí. So lénìí a fẹ́ wọ inú àwọn nǹkan tí máa ń da inú rú àti bó ní ginger bó sì lè jẹ́ ìwòsàn rẹ̀. Ginger jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ti wà tipẹ́tipẹ́ nínú àwọn in tí ọba aláwọ̀ fi ta ọmọ ẹ̀dínyàn lọ́rẹ, tí ó jẹ́ wípé ó ti wà from time immemorial, from dark ages, gẹ́gẹ́ bí àwọn historian ṣe máa ń pè òun ló ti wà. Kò fẹ́ẹ̀ sí lórí ilẹ̀ ayé ìlú kan tàbí ẹ̀yà kan tàbí agbègbè kan eléyìí tí wọ́n sọ wípé ginger ó jẹ́ nǹkan tí ó ṣàjòjì sáwọn bẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wá ń bí by misconception máa ń wáyé, ìdàrúdàpọ̀ máa ń ṣẹlẹ̀. Wọ́n á ní atalẹ̀ pupa, atalẹ̀ funfun. Turmeric náà máa ń pè látalẹ̀ funfun, òun máa ń pọ́n rẹ́súrẹ́sú. Ginger náà ń pè látalẹ̀ funfun torí pé òun máa ń funfun. Wọ́n ò ní nǹkan kan tó papọ̀ rárá bí ti wulẹ̀ ó mọ́. Wọ́n ní. So torí pé bá a ṣe pè látalẹ̀ pupa àtàtalẹ̀ funfun méjèèjì lóòótọ́ root ni wọ́n tí wọ́n máa ń wú wọn nínú ilẹ̀ nígbà tí wọ́n bá tó àsìkò tó yẹ kí wọ́n ká wọn kún harvest wọn. Ṣùgbọ́n wọn yìí sì nǹkan kan náà in terms of phytochemical and phytonutrient analysis méjèèjì. Yẹn ni àwọn nǹkan tí ń bẹ nínú wọn tí ń ṣara lóore. A ṣe ní láti máa ṣàlàyé ọ̀rọ̀ ginger fún wa púpọ̀ torí gbogbo wa la mọ̀ ginger. Ṣùgbọ́n báwo ọ̀nà tá à ń gbà lo ginger pọ̀ gan. A máa ń lo ginger láti fi yanjú ọ̀rọ̀ òtútù. A máa ń lò fún ikọ́. A máa ń lò téèyàn bá ní flu, so nǹkan bí òtútù a máa ń lò fún. A máa ń lò fún arthritis. A máa ń lò fún cardiovascular problems. So ṣùgbọ́n lónìí ọ̀rọ̀ bá a ṣe ń lò fún inú òun la fẹ́ sọ. Torí pọ́lọ́ ọ̀rọ̀ tó jọmọ́ tá a sọ níjẹjọ ọ̀rọ̀ ọ̀nà ni. Torí ẹ̀ ló fi jẹ́ pé lénìí láì ní gbára ẹni lásìkò péré títà ní ọ̀rọ̀ ginger lásàrí sọ. Àkọ́kọ́ ni pé nínú nǹkan tí máa ń sábà dánú láàmú tó pọ̀ jù, wọ́n pè nǹkan kan ní dyspepsia. Ìyẹn ni wípé kí digestion kó má ṣe, ìyẹn ni pé kéèyàn jẹun kó ń jẹ́ mọ́ digest dáadáa nínú. Mi gbọ́ yín mọ́ o. So kó ń jẹ́ mọ́ digest dáadáa, kó ń jẹ́ mọ́ digest dáadáa nínú. Tàbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ gas kó mọ́ empty kúrò nínú tán yányán, kó máa ṣẹ́kù, kó máa delay. Bákan náà tàbí èébì tàbí kéébì máa gbé ni. Ìyàtọ̀ ń bẹ láàrin èébì àti kéébì máa gbé ni. Nausea ò ní kéébì máa gbé yàn. Vomiting ò ní kéèyàn ó máa bì. Kéébì máa gbé yàn máa fa àyà rírìn. Ní ọ̀dọ̀ àgbẹ̀ ó ń ṣe mí bí kí n bì bọ́ ẹni ò ní bì. Ṣùgbọ́n èébì yóò kàn lọ wá fúnra rẹ̀ ti ẹni. Lára nǹkan míì tí máa ń tọ́jú òun náà ni fatty liver, non-alcoholic fatty liver disease. Ìyẹn ni pé kí ẹ̀dọ̀ ó tóbi torí pé àwọn ọ̀nà tẹ́gbẹ̀ mọ́gbà tó bí ẹni tó bá mu ọtí. Ṣùgbọ́n tí èé ṣe pé ọtí ló fà á tó fi tóbi, òun ni wọ́n ń pè ní non-alcoholic fatty liver disease. So bákan náà lára nǹkan tó jẹ́ wípé ó tún máa ń wúlò fún ó ní irritable bowel disease.
ìyẹn ni pé àwọn àìsàn tó jẹ́ wípé ó máa affect function of the bowel kúrò ní bó ṣe ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ tí yóò wá di pé yóò máa ṣiṣẹ́ tí yàtọ̀ ó bá tí ó bring nǹkan tá à ń pè ní abdominal discomfort ẹni ní inú nǹkan mi inú rùn mi. So bákan náà ni wọ́n ń pè ní gastroenteritis, ìyẹn ó ní í ṣe pẹ̀lú diarrhea, kéèyàn máa yàgbẹ́ ìgbẹ́ ọ̀rìn. So bákan náà ni gastrointestinal malignancy, ìyẹn ni cancer of the gastrointestinal. Láti òkè wá sí ìsàlẹ̀, tá a bá ń sọ nípa gastrointestinal tract, ó bẹ̀rẹ̀ láti ẹnu, esophagus, stomach, small intestine, large intestine, tí tó fi dé ìsàlẹ̀. Ṣùgbọ́n àwọn ibi tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ majorly ò ní large intestine, small intestine, stomach àti bowel. Ginger ìṣesí kan bẹ pẹ̀lú ẹ̀, ó máa ń ní bí awọ fẹ́lẹ́fẹ́lẹ́ lára àbí bí èpo fẹ́lẹ́fẹ́lẹ́ tó cover ara rẹ̀. Ó máa ń sábà ìmí ilé fẹ̀ tó àtẹ́lẹwọ́ mi, ìmí ìdẹ̀ lè kéré báyìí, ó ní í ṣe pẹ̀lú ibi tó bá ti wù. Lọ́dọ̀ wa mí báyìí ní Nàìjíríà oríṣìí méjì ló wà ń bẹ tá a máa ń gbìn. Àwọn Haúsá ló sábà máa ń gbìn, wọ́n máa ń pa àwọn kan ní ti imported, òun ló máa ń fẹ̀. Wọ́n máa ń pè kan ní ti Yorùbá, òun máa gùn sọ́rọ̀, kò yé fẹ̀ tiẹ̀, wọ́n gùn sọ́rọ̀, ó máa ń tóbi. Iṣẹ́ tó wọ́n jọ láwọn nǹkan tó papọ̀ nínú, ṣùgbọ́n iṣẹ́ tí èyí tó fẹ́ tó common tá a máa ń lò ó ṣe ó ju ti sọ́rọ̀ yẹn lọ. Iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, species kan náà ni wọ́n, àmọ́ ó kọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n nínú classification wọn. But tẹ́ ẹ bá lọ sọ́jà, téèyàn ò bá dàmọ́ lọ́dọ̀ wa Nàìjíríà ń bí, wọ́n lè fún ní gúngùn yẹn rọ́pò pẹlẹbẹ. So aláti take note yẹn dáadáa. Ginger ìrútù ẹ̀ lásábà máa ń lò. Nígbà míì a lè sọ di powder ìwà, ìyẹn ló wà lára tá máa fi spice tá máa fi sóúnjẹ tàbí oríṣiríṣi àwọn nǹkan míì. Kódà wọ́n máa ń fi mógì, a lè dà sínú tíì ká mú. So bákan náà a lè dà sínú oyin pẹ̀lú àwọn nǹkan míì ká lò. A lè lo capsule rẹ̀ tó jẹ́ pé òun nìkan ló máa wà ní capsule. So ìyẹn níbi powder tiẹ̀. Bákan náà ni tútù ẹ̀, òun lẹ́lẹ́ẹ̀kejì. Tútù ẹ̀ yẹn wọ́n máa ń gé kéékèèké. Bákan náà ni wípé wọ́n á máa mú tí wọ́n ó gun nínú petals tó jẹ́ wípé kó lè bá fọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Bákan náà wọ́n lè blend ẹ̀ nínú blender nígbà tí wọ́n bá gé kéékèèké tán. Ìyẹn ni pé tó bá ti dànù blender tó bá blend ẹ̀, wọ́n lè fomi díẹ̀ sí. Tó bá ti fomi díẹ̀ sí, tó bá blend ẹ̀ yẹn tó bá ti kúnná dáadáa, wọ́n á wá dà sínú cheese cutting, wọ́n wá mú, wọ́n wá fún. Ìyẹn ni pé láti gba omi ara rẹ̀ jáde. Ìyẹn ni wọ́n ń pè ní ginger liquid, tàbí ìgbà míì kan pè, tàbí ìgbà míì náà tàbí ginger juice, ẹ ṣeun. So tẹ́yìn bá wà extract yẹn jáde, nǹkan tó dáa jùlọ lákọ̀ọ́kọ́ téèyàn lè fi sí oyin ni àkọ́kọ́ nìyẹn. Mo fẹ́ sọ àwọn ọ̀nà tá a lè gbà pípé àwọn kalẹ̀ kí n tó bọ́ sínú iṣẹ́ wọn nínú ara. Nígbà míì èyí tí mo ní àgbè sínú petals bí odó kékeré táàgùn pẹ́pẹ̀pẹ́ yẹn kó kàn fọ́, ìyẹn á ṣe nínú omi lórí iná. Tá a bá ṣe ginger tea nìyẹn. A lè mú oyin náà ló dáa jù tá a lè fi sínú òun náà ní nǹkan àkọ́kọ́. Ìyẹn di ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ká gbé omi lẹ́nà kómi yẹn ó gbóná, ká wá da powder rẹ̀ sí. Ginger tea náà nìyẹn.
ṣùgbọ́n ginger ti ẹlẹ́ẹ̀kejì ó dáa ju ti alákọ̀ọ́kọ́ dáa ju tẹlẹ́ẹ̀kejì lọ. Ìyẹn ni pé ká ṣe ginger tútù lórí iná ó dáa ju pé powder rẹ̀ la bù sínú omi gbóná lọ, torí wípé nígbà tí wọ́n tán dry rẹ̀ àwọn nǹkan kan ti lọ nínú àwọn tí ń bẹ lára rẹ̀, ó máa ti reduce àwọn nǹkan kan lára rẹ̀. So compare sígbà tẹ́ ẹ ṣe ní oúnjẹ nígbà tẹ́ ẹ dà ní tútù sínú omi. Ṣùgbọ́n tí yẹn bá gé ginger ẹ ṣàkíyèsí ẹ̀ tá bá dà sínú omi tá bá wá ṣe lórí iná, èyí tẹ́ ẹ ṣe yẹn mú ẹ jẹ lẹ́nu, ẹ rí wípé tí máa tẹ́sì pé ginger pọ̀, ẹ máa tẹ́sì wípé aroma tí ń bẹ lára ginger yóò sì remain níbẹ̀. Ìyẹn ni pé ó mì pé gígé kékèké yẹn ká ṣe kò ní fi gbogbo tí ń bẹ lára ginger sínú omi fún wa, bí ká gún pẹ́pẹ́pẹ́ tí ó ti fọ́ kádàánú ẹ̀, ìyẹn ó gba gbogbo tí ń bẹ lára sínú omi yẹn fún wa. Now so àwọn tí mo tò kalẹ̀ yẹn lọ́nà tí ginger lè gbà wáyé, màá wá bọ́ sínú ìwúlò rẹ̀. Màá bẹ̀rẹ̀ látorí olóyún. Àìsàn tó fẹ́ general tó yẹ pé 80% olóyún ló máa ń dà láàmú or more than that, ó ní nausea and vomiting. Ìyẹn ni pé kéèbí ò máa gbé ni tàbí kéèyàn ó máa bì. Àwọn nǹkan míì wà tó lè fa o. In fact téèyàn bá gba chemotherapy òun náà lè fà á. Ó máa ń kọ̀ sí èébì tó lágbára púpọ̀ gan, àtàwọn nǹkan míì tó lè bí èébì. In fact téèyàn bá post surgery and anesthesia, lẹ́yìn ìgbà tí èèyàn bá surgery tán, fẹ́lòmíì surgery máa ń kọ̀ sí nausea fẹ́lòmíì. Now ṣùgbọ́n tó lóyún lákọ̀ọ́kọ́ tá a fẹ́ sọ, 1 gram of ginger powder ó safe fún olóyún láti sè nínú omi kó máa mú. Tó bá wù ó lè fòyín sí, tó bá wù ó lè má fòyín, tó dájú ní kó má fòyín kankan sí, láti stop nausea àti vomiting. Tó bá máa fi lò láàrin ọ̀sẹ̀ kan, insha Allah ó máa correct ẹ̀. Nǹkan míì tó tún wà alternative sí ó ní sugar cane juice. Tí yẹn bá extract juice tó bá lára sugar cane tí yẹn bá mú, òun náà máa ń suppress vomiting and nausea. So ní gbogbo àwọn tó ti carry out research lórí ọ̀rọ̀ ginger, ó láwọn side effects kékèké kan tó bá pọ̀ jù téèyàn ò bá lo safe dose, bí kí àyò máa tààyàn, so bí kéèyàn máa belch, kéèyàn máa gùnfẹ́, kò ní any serious side effects. So àwọn researchers, àwọn tó ń research lórí àwọn herbs, so wọ́n rí wípé nínú àwọn nǹkan tó safe fún wa láti lò òun ló wà. So ìyẹn jẹ́ lákọ̀ọ́kọ́. So ìwọ olóyún, nínú tó yẹ kó o ní lé òní ginger wà. So tàbí tó o bá lè lo powder rẹ̀, bó jẹ́ tútù ẹ̀ náà ló bá lè gún, mọ́jì ó pọ̀ jù, dà sínú omi kó o ṣe kó o mú, inshallah mo máa correct èébì àti kí èébì ò máa gbé yàn yẹn. Lára nǹkan míì tó máa affect olóyún ó ní pé wọn kì í ní appetite láwọn àsìkò kan. Ṣùgbọ́n yìí kéèyàn má lè jẹun dáadáa. Lára plus advantage téèyàn máa ní pẹ̀lú mímu ginger tea, òun ni ìyẹn ó wà fún olóyún náà, torí pé ó máa jẹ́ kí stomach ẹ̀ tètè empty. So lára nǹkan míì tá a fẹ́ mẹ́nubà ni pé ẹni tó bá jẹ́ wípé kèé so lóyún téèbì wá ń gbé tó wá lágbára, yóò fẹ́ lò tó 2 gram of ginger. Quantity tí òun ó lò yóò ju tó lóyún times 2 olóyún ló máa lò.
tó bá pẹ́ tó gba chemo ni bẹ́ẹ̀ ni tó bá pẹ́ tó gba chemo ni yóò máa mú every 3 hours yóò máa mú 1 gram every 3 hours yẹni pé yóò infuse 1 gram of ginger powder sínú omi gbóná tàbí kó ṣe lórí iná ní tútù yóò máa mú every 3 hours so every 4 hours omi kò yóò mú tó ẹ̀mẹ́fà lójúmọ́ so ìyẹn fi yé wa ìyẹn ni ó ràn lọ́wọ́ láti make sure wípé ó kà mú intestinal tract láti má lè provoke kó máa vomit so bákan náà lára nǹkan míì tá tún sọ ó ní téèyàn bá jẹun tí ò tètè tó ń jẹ òkè tètè digest nínú èèyàn kẹ́niyẹn náà lọ mu ginger drink ó dáa púpọ̀ gan. Bákan náà ni pé wọ́n ń pè kankan ní artichoke ìyẹn lára àwọn fruit ni torí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà ginger inú stomach ló ti máa ń ṣiṣẹ́ but artichoke ó máa ń ṣe nínú small intestine so ó máa ń help láti jẹ́ kí iṣẹ́ jíjẹ ginger yá gan pàápàá fáwọn tó bá jẹ́ wípé a bá fẹ́ empty stomach wa tí oúnjẹ ò bá digest bọ̀rọ̀ nínú wa. Bákan náà ó ní issue wípé accumulation of gas intestine tí gas bá accumulate sí inú stomach àbí intestine gbà míì tó bá wà trapped inú máa ń kànyàn èyàn wà discomfort ìgbà ẹlòmíì lè ní jẹ̀díjẹ̀dí ló mọ̀ kí o náà sì jẹ̀díjẹ̀dí gáàsì ló accumulate sínú okun ẹ̀. One of the best way láti ṣe eléyìí ó ní ginger wà ká mu ginger drink kò bá wà jẹ́ ginger juice tí mo sọ lẹ́ẹ̀kan yẹn kò bá wà jẹ́ ginger drink ginger tea tí mo sọ yẹn ó lè yẹn bá ṣe wà lálẹ́ alhamdu máa ṣiṣẹ́ fún un. Àwọn tó bá ní kidney problem so bóyá o ti ń gba chemo ní bóyá o ti ń ṣe mo ní chemo bóyá o ti ń gba ó ti ṣe dialysis ní àbí kò tí ì ṣe tó wọ́n máa ń sábà ní ikùn inú ríro so tí inú bá ti ń ro wọ́n bẹ́ẹ̀ yẹn nǹkan tó yẹ kí wọ́n ṣe òun ni wípé kán gbìyànjú kán máa ṣe ginger mu anybody tí inú bá ti ń run ó dáa fún ẹni yẹn bí mo sọ pé àgbo ginger pẹ́pẹ́pẹ́ lẹ́ẹ̀kan yẹn ká ṣe lórí iná ká ṣe mu yóò ràn wá lọ́wọ́ lórí inú rírun in fact ó máa ń alleviate pain téèyàn bá ń rí látara ulcer tó bá jẹ́ gastric ulcer ni ó máa alleviate ẹ̀ gan ginger dáa púpọ̀ gan so bákan náà lára àǹfààní eléyìí tá a máa rí lára ginger gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan ní fatty liver ká máa mú kí wọ́n yẹn máa mú 2 gram of ginger kó máa infuse ginger powder 2 gram lójúmọ́ for 28 days ó máa rí yàtọ̀ gan actually ó máa láwọn nǹkan however ó máa láwọn nǹkan míì tó gbọ́dọ̀ mójútó pẹ̀lú ẹ̀ ó láwọn nǹkan míì tó gbọ́dọ̀ mójútó pẹ̀lú àwọn nǹkan yẹn so bí ginger ti súnmọ́ wa tó ọ̀pọ̀lọpọ̀ yẹn ni ò máa fà ní ẹ̀ tó bá jẹ́ pé tí inú run ni ó dáa kó foyín sí nígbà tó bá fẹ́ mú ginger juice tí mo sọ lẹ́ẹ̀kan àwọn nǹkan míì tá a lè fi kún a lè mú kànáfùrù clove ká blend díẹ̀ mọ́ a lè mú cinnamon díẹ̀ ká blend ẹ̀ mọ́ bákan náà ká wá foyín sí tá a bá fẹ́ foyín sí ká mú dàbínù tútù irú bí Abasaidi ṣe ṣe program kan tí wọ́n ṣó wa bá ṣe lè blend dàbínù yẹn a wá blend ẹ̀ mọ́ ginger a blend ẹ̀ mọ́ ginger bẹ́ẹ̀ ni a lè blend dàbínù tútù mọ́ àti clove tá a mọ̀ sí kànáfùrù àti cinnamon díẹ̀ cinnamon yẹn mò ń bọ̀ wá sọ̀rọ̀ pẹ̀ tó bá yá we have cassia and Ceylon yẹn ló dáa jù màá mú méjèèjì wá tí màá fi mẹ́ta ní cinnamon tó wà but Ceylon yẹn ló dáa jù now ó dáa tí èèyàn bá mú time to time ó dáa tí èèyàn bá jí láàárọ̀ kéèyàn mú dáa púpọ̀ gan
yóò ṣèrànlọ́wọ́ láti empty stomach wa, yóò àwọn gas tó bá ṣẹ́kù báyìí yóò bá mú kó. In fact aláwọn èèyàn kan tó jẹ́ pé tó bá ṣe bóyá wọ́n ṣe party àbí wọ́n ṣe nǹkan wọ́n máa introduce ginger drink. Lára àwọn nǹkan tó yẹ ká máa introduce àwọn òde wa fáwọn èèyàn mímu nìyẹn, yàtọ̀ sáwọn carbonated rich drinks tá à ń fáwọn èèyàn mu tá a sọ di nǹkan àwọn oògùn àwọn ọlọ́lá. Ẹni tó lọ́n bá kẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tí ìbá ṣe pé ẹni tó lọ́n bá fẹ́ ṣàánú oní òfowó rẹ̀ ra tí ó pa àti nǹkan tí ó mọ̀ kó bá láàfin ara rẹ̀. Torí tó bá ti wọ eatery àbáwọn supermarket àwọn expensive things ni ó fẹ́ rà, kò fẹ́ mọ kí ni content àti kí ni wọ́n fi ṣe. So kó dẹ̀ ra apple, kó ra àwọn apricot and some other things, kó ra ginger drinks, àwọn nǹkan tó lè ṣe láǹfààní tó pọ̀ nìyẹn. But these are the common things that anybody can avoid. Wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ láyé wípé èèyàn máa ń gbègbè sí ayé kíláàsì ni mi ń ṣẹgbẹ́ àwọn kan. So tá bá ti wọ store ọ̀pọ̀lọpọ̀ àwọn náà fẹ́ máa ń show wípé àwọn tó bá expensive ni màá rà, káwọn èèyàn ó sì máa rí pé tó bá expensive ni mò ń jẹ. Ìgbésí ayé tí ò wúlò nìyẹn. Bàbá kò kíá báwọn yẹn ṣe ń láyé wọn nìyẹn. Tí mo bá lọ sáwọn stores wa níbí báyìí, tí mo bá tó pẹ̀lú àwọn èèyàn tá fẹ́ sanwó, àwọn tó bá ṣe mi láǹfààní èmi máa ń lọ pick o. Ẹ rí àwọn èèyàn tí wọ́n máa san 150,000 naira lórí àwọn nǹkan tí ó ṣàǹfààní. Ibì kan bẹ ní Anthony ní Èkó ní Lagos State. GTB tó ń bẹ ní Anthony yẹn ní ìpolówó ọjà o. Àwọn tẹ́ bá wo ẹ̀yìn GTB yẹn níbi town planning yẹn tẹ́ bá wo street tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ GTB lọ lọ́sàn-án láti bí aago 12 wálẹ̀, ẹsẹ̀ ò ní gbàbẹ̀ àti ọkọ̀ pẹ̀lú àwọn Indians tí wọ́n kún bẹ́ẹ̀ fọ́fọ́fọ́ tó wà ra nǹkan 2 stores India ló wà ń bẹ méjì. Ẹ lọ sọ nǹkan tí wọ́n ń jẹ àti nǹkan tí wọ́n ń rà, àwọn everything ni wọ́n ń jẹ. There was a day mo ra chips kan níbẹ̀ mo jẹ. During my course of research mo ń bá àdàmọ́ seed tí wọ́n fi ṣe. Àwọn jẹ nǹkan míì tó yàtọ̀ sí flour táwa ń kó sára tó lè ṣàkóbá fáwa. So ibi tí mo ti lọ ni wípé ìtorí ibi tí màá ti dúró ní mo lè padà continue lọ́rọ̀ ginger yẹn àtàwọn nǹkan míì tí ó sàn wá láǹfààní ní ọjọ́ mẹ́jọ, but lẹ́ni máa dúró báyìí. Màá rọ gbogbo ìwọ tó ń gbọ́ mi, torí pé abẹ́kọ̀ màá rọ gbogbo ìwọ tó ń gbọ́ mi, ẹ má jẹ́ kí ń jà wọ́n yín o. Ẹ má jẹ́ kí ginger ó ṣòfò nínú ilé kó má ẹ má pòfo ginger nínú ilé yín. Zanjabil olọ́ba aláwọ̀pẹ̀ nínú Quran is one of the prophetic medicine, is one of the medicine mentioned in the Quran. Anything that Allah mentioned in the Quran is very important. In tí ó bá wúlò ọba aláwọ̀ kì í fi búra, ọba aláwọ̀ kì í lò láti ṣàlàyé ọ̀rọ̀. Torí ẹ̀ táwọn àfáà bá ń sọ̀rọ̀ nípa prophetic and Islamic medicine, àwọn tó lọ́ba àdíkọ́lá kọ́kọ́ mention nínú Quran ni wọ́n kọ́kọ́ máa ń tọ́ka sí. Torí pé àwọn ni wọ́n ní preference lórí àwọn tí ò sínú Quran. Ká tó wá máa bọ́ sí in tó tẹ̀lé ní tánàbí lò tá a sì mọ̀, tàbí in táwọn sọ ábà lò, àbí tánàbí prescribe fáwọn yẹn pé ẹ lọ lò, àbí tí wọ́n lò lójú ẹ̀ tí ó kọ̀ fún nǹkan òwòsàn. Gbogbo nǹkan yòókù àwọn ni wọ́n sì kẹta wọn bó tilẹ̀ ṣàǹfààní tó. So àwọn nǹkan ẹni kẹ́ jẹ́ ká dìmú in tí ó jẹ́ kó mọ̀ pé ginger wà important nìyẹn. Ọba Allah subhanahu wa ta'ala dákọ̀ ọ̀nà Quran gẹ́mù yìí sọ ní Zanjabil. So Ọlọ́run kó ṣàánú fẹ́ nìkọ̀ọ̀kan wa. Tá bá fẹ́ jẹun, tèmi bá fẹ́ mu ògì mo mọ́ láìkí kí ginger wà nínú ẹ̀. On the final note kí n sáré sọ̀rọ̀ yìí, ẹni tó bá yẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tó bá ní dry ginger wà, ginger tó ti gbẹ tí wọn ò tí lọ, kẹ́ni ẹ sáré mú dry ginger kó jẹ́ lẹ́nu, tó bá ti jẹ́ kó pọ̀ díẹ̀ kó jẹ́ dáadáa kó tó bí ọmọ kàbá yìí kó jẹ́, tó bá ti jẹ́ lẹ́nu dáadáa kó wá fi warm water lò ó lè foyin díẹ̀ sẹ́nu pẹ̀lú ẹ̀. Ó máa ń gbọ́ ikọ́ tó bá yẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ gan. Tó bá wà nílé táwọn ọmọ ẹ bá ń wúkọ́ tètè lọ mú ginger fi sí lẹ́nu, tó bá jẹ́ kó ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ẹ̀ kó tẹ́ establish rẹ̀ kó máa jẹ́. Ẹ má sọ pé torí pé wà lóru ẹ jí lójú oorun, ẹ má jẹ́ kíkọ́ yẹn establish ara rẹ̀, ẹ tètè fún, yóò ràn lọ́wọ́. Ọmọ tó bá ní asthma ginger dáa fún,
ginger nìkan lè má wo asthma o ṣùgbọ́n tẹ́ ẹ bá ń fún ní ginger drink mu ó máa alleviate condition asthma yẹn gan. So àbí ọlọ́ọ̀bà Allah subhanahu wa ta'ala wọn bá tá a sọ fúnra wa lé ní ọba Allah kó jẹ́ kó sí ẹnì kankan wa láǹfààní na máa fi àyílẹ̀ fún ìbéèrè insha Allah.